o wá pẹ́ láyé mọ́mí wá jẹun ọmọ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ afọlójú akànlá papọ̀ sẹ́nu tírélà àkùtù ẹ̀. ìyá mi Ogidiolu Lydia Bosede ọdún rẹ lóde o mo bọ́ ọyọ̀ mo bọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè tó jẹ́ kójú rẹ ó tún rọ́dún o màá mi ọpẹ́ ni mo bọ́ mú wá o fún ìláàfin ọpẹ́ ni mo bọ́ dá lọ́wọ́ Elédùmarè oníbú ọrẹ màá mi o mo bọ́ dúpẹ́ nítorí wípé ẹni tọ́jọ́ ìbí rẹ̀ bàbá láyé tó bá láàyè irú wọn ló yẹ kó mọ̀ jó kó mọ̀ yọ̀ kó mọ̀ fò fáyọ̀ torí agbára rẹ̀ kọ́ ló fi wà láàyè o agbára Ọlọ́run ọba mi òkè ni Lydia Bosede ṣàdédé lágogo mi dún o àwọn ọmọ rẹ̀ ló pè mí náà pé Queen láàfin apèdè àrà wípé kí n wá mọ̀ kí ọ wọ́n ní Queen láàfin ìyá ni ìyá mi ìyá ni wúrà wọ́n ní mọ̀ kí ọ wípé o ṣe abiyamọ mọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀gbọ̀rọ̀ Lydia Bosede o ọlọ́dún òní o kó o gbọ́ bí olúgbó ti rí gbó o kó o gbọ́ bí olúgbó ti rí gbò kó o gbọ́ bí ọmọ wọ̀ èyí tó jẹjẹjẹjẹ tó jó kìíní lọ ọkìíní wá jẹjẹjẹ kù bí irú ẹ ṣí kó o pẹ́ bí awẹ́ ti ń pẹ́ o lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè ìyá mi Lydia Bosede ó yá nílé bàbá rẹ fún ìláàfin mo ní mo ti tẹkọ̀ létí o Òṣì Èkìtì ṣánilé bàbá tó bí ọlọ́mọ ńlẹ́ o ọmọ Òṣì Èkìtì ọmọ wọn ní Òṣì ọ̀rọ̀ ọmọ àtòkòbọ̀ mọ́hùn síbì kan ni èsúrú ní pọ́lùsì kò dé ọ̀síbẹ̀ mẹ́bí ìwọ lọmọ wá ọmọ ẹkùnlá ọ̀fin ọmọ okú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà ọmọ eégún gbéra ní jìsù ìpèsè ìkẹlẹ ọ̀fin ọbẹ̀ ni lórí tó ń yàn wá nílé bàbá rẹ ni ọmọ apanájàre o ọmọ ikú dédé lókè ìmọ̀rún ikú o òdí o ọmọ àgbógbómọ̀jà kéé gbómọ́ ní burúkú orí àgbàràjàgà ọrùn olórí ejù ní ejùbọ̀ àyọkọ̀yọkọ̀ àkún ẹrú ọmọ wa náà mẹ́ẹ̀bá o ọmọ wa mẹ́ẹ̀bá ni ìyá àbáyọ̀mí òkú ọdún òní o ìyá amórákìyọ̀ kó o pẹ́ láyé o ìyá amótúnláyọ̀ ayọ̀ rẹ kò ní tán láéláé o ìyá abẹ́nádì ìgbà ọdún láyé bèbí ọjọ́ kan ṣoṣoṣoṣo ni màá mi Bosede Lydia ìgbà ilé rẹ̀ èlé ni àwo ilé rẹ̀ èlé ni ìgbà rẹ̀ ti ń dùn Ọlọ́run ọba òní tó tán o orógbó ló ní kó o gbó obì ni ó bí kú dànù fún ọ lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè fún ìláàfin wo dédé wá jíṣẹ́ ara mi gbogbo àwọn ọmọ alálùbáríkà àwọn ọmọ rere tán fi ń ṣàdúrà fún ọmọ àwọn ọmọ olóríire tó bí lọ́rọ̀ mi níṣẹ́ tí mò ń jẹ́ o àwọn ọmọ rẹ ni wọ́n pè mí o ni wọ́n ní kí n wá mọ̀ kí ọ wípé o ṣe ogún àtìlẹ́yìn àwọn wọ́n ní kí n kí ọ obìnrin takuntakun bí ọkùnrin wọ́n ló ti ń jẹun ọmọ ó tún jọrọ ọmọ sí lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè bàbá wa bèrè wípé talákéwì àrà tí ń pèdè àrà fún ìláàfin lèmi ń jẹ́ o ẹ dákun ẹ pè wá káwá bá yín gbáyẹyẹ yín lẹ́rù